odo fa ti o kan ti a fe bere ni odo fa eji ogbe baba dakun eji ogbe ire ni fa wi fa ku won osubi fa iporin ile ni odun fa iporin re o loyin fa ipe bo ni koru lara eji ogbe ese keni ni yin o ni fa ni butubutu ipe lo mo kekere ko sere adi fa fo yan bu fun yo mara yin la gure oyin awi no mo mo la gure yo mara yin la gure oyin fa ku orin ile ni odun oyin ati yo la fi ru bo nbe fa tin wi niyan eyi